Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bò níjà o. Aládùkẹ́ ọ̀lẹ́yẹ lógun o, ọ̀lẹ́yẹ lógun o, obìnrin takuntakun ni, arẹwà obìnrin mà ní, àmọ́ lóló bí èkú ẹ̀dá, àfínjú obìnrin mà ní o. Àrẹ̀mọ làládùkẹ́ o, ó mọ́ nínú ó tún mọ́ níta, Aládùkẹ́ o. Aládùkẹ́ o, ọ̀lẹ́yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bò níjà o. Aládùkẹ́ ọ̀lẹ́yẹ lógun o, ọ̀lẹ́yẹ lógun o, obìnrin takuntakun ni, arẹwà obìnrin mà ní, àmọ́ lóló bí èkú ẹ̀dá, àfínjú obìnrin mà ní o. Àrẹ̀mọ làládùkẹ́ o, ó mọ́ nínú ó tún mọ́ níta, Aládùkẹ́ o, ọ̀lẹ́yẹ lógun o. Aládùkẹ́ o, ọ̀lẹ́yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bò níjà o. Aládùkẹ́ ọ̀lẹ́yẹ lógun o, ọ̀lẹ́yẹ lógun o, obìnrin takuntakun ni, arẹwà obìnrin mà ní, àmọ́ Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bò níjà o. Aládùkẹ́ o, ọ̀lẹ ẹ̀yẹ lógun o, ògbéjà lórí kẹrù ó bò níjà o. Aládùkẹ́ ọ̀lẹ́yẹ lógun o, ọ̀lẹ́yẹ lógun o, obìnrin takuntakun ni, arẹwà obìnrin mà ní, àmọ́ lóló bí èkú ẹ̀dá. Ọlájọ́ mi gbìn ṣàánú ìyá mi, ó mọ̀ sí bí ẹni pé títí ń rẹ̀ ẹ́ burúkú sínú ayé rẹ̀ o. Yóò sọ̀rọ̀ ayé mo ń bọ̀ sí. Má wọlé. Bó tún ní báyìí yá mi. Àròyé rẹ̀ rù ọmọ sọ yóò sọ láyọ̀. Mo lọ wá lọ. Ó lọ jẹ́ ìwé kan bẹ́ẹ̀. Ó yẹ báyìí. Má bà mí. Ọlọ́run. Ẹ káàbọ̀ yá mi. Ẹ káàbọ̀. Ẹ bó wà ní wáyé. Yá mi. Èdùmàrè ṣàánú mi. Tójú bá ti gbogbo ènìyàn ìṣẹ̀dá mi, ojú ògbódò tì mí. Ojú má tì mí, ebí òun sọ pé ìyà yìí ló máa tó bá nílé lọ́rùn. Ìyà ń jẹ níyà yìí láyé kò ń jẹ níyà lọ́rùn. Ẹ káàbọ̀ ìyá mi. Ẹ wò, orí ọmọ ti jáde. Àìgbẹ̀bí ewúrẹ́, àìgbẹ̀bí àgùntàn ti ṣe, wẹ́rẹ́ làágùn, orúkọ ìgbó lára igi, kó ní igi lára ìṣẹ́, wẹ́rẹ́ làágùn. Ìyàwó! Ìyá gbogbo! Ọmọ yín! Ọ̀pọ̀lá. Bẹ́ẹ̀ ni ìyá wa. Kí ló ṣe? Ìyá wa, àwọn ọdẹ ti bá yín gbedele, ẹ máa bẹ̀ wá rẹ̀ wò. Ṣé ó tẹsẹ̀ bọ́ tàkúté ni àbẹ́ balágìyàn yẹn? Àmọ́ ẹ wá rẹ̀ wò. Àwọn ọdẹ ti bá yín gbedele, ẹ máa bẹ̀ wá rẹ̀ wò. Ìyàwó mi. tọmọbìnrin yóò sì bí jẹyọ kan ṣoṣo. Kí ló ṣe?
wọ́n láti tá a bá ní. àti tá a bá àbí àmọ́ mọ̀ ta. kò yẹ mi o. ọmọ náà mi ẹ̀fọ́ ṣe kí ni ó sì sá ayé tó ṣe yóò ní dáná ní bá wù ú. ìyá wa ẹ̀ ní sùúrù ìyá rí ọmọ tí ì gbọ́. ìyá rí òtítọ́ kékeré ikú ní àbí àmọ́ adúntò ọmọbìnrin ṣe fún nínú ìlú yìí. Kí ló ṣe mí? Àti tá a bọ́ ni ìyá wa, àti tá a bọ́ ni. Táyì. Ìgboro la gbọ́, àmọ́ bíi tí bọ́dì wá. Ṣoṣo tí mo ní ó máa ti lọ mele gbé èyí ga jù mí lọ mele dàgbé mele gbé owó jẹ̀mí mi mele dàrú owó mele gbé ó fún mi lọ́mọ ó tún gbà padà ó gbà ẹ bọ́ mọ́lẹ̀ adídẹ́ bọ́. Àdùkẹ́ lọ mọ̀lẹ́yẹ ló wò mele gbé ọlọ ọ̀pọ̀ ọlọ́mọ Àdùkẹ́ ò lẹ́yẹ lóògùn mo ní kú apẹni apẹni tí ń pẹ ní ikú tó pa wá kọ ni ó pèrò yóò pa jẹlẹ yóò pọ̀ sí ọba ikú ọ̀pá gbogbo èrò tí ṣe sáré ń bọjá bọ nílé a tún pa gbogbo ẹni tí ṣe sáré owó rọ̀kọ mo pọ̀ nílé onílé ó jẹ́ mi mọ́ mo sọ kò sọrú lé onílé ó fọhùn àbíyamọ ọmọ fún ọ̀rọ̀ ọmọ lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ àìrí jẹ ọjọ́ kẹrẹ́jú ebi sùn ló mọ̀ pọ̀ jù ọ̀pọ̀ ọlá ọmọ Àdùkẹ́rẹ́ ní onílé àkàrẹ́ ẹsẹ̀ lù pẹ́kẹ́sì. ọ̀rọ̀ àbí ọmọ yóò ní sọ ẹ̀ẹ́dẹ́ dúró ló ṣe dé ọmọ kan ṣoṣo àṣìdá kì í ṣe ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ ti gbẹ́lẹ̀ tán ni. a ti gbẹ́. ẹ lọ bò mọ́lẹ̀. àbí. ẹ gbúdọ̀ sí ẹ mọ̀ sí o. ṣùgbọ́n bá ti kú àáfẹ́ pẹ́ bá sí rí ẹ̀ ní àbí tí wọ́n sí. bẹ́ẹ̀ bá ilé iṣẹ́ pẹ́rẹ́ àkúfà ni ọ. èmi ò rírú eléyìí rí o. àkúfà ti jẹ́. àkúfà. ẹ mọ tí ó ṣẹlẹ̀ wọ́n tó bá lẹ̀ lójì. ọkọ̀ òjò rẹ̀ lọ ẹ̀kọ́ wọn tó bá lẹ̀ lójì. àkúfà bò ó. àkúfà. èé ṣe Àdùkẹ́ tó fi pé wọ́n mọ̀ filẹ̀ bàṣírí ọmọdé ṣe. gbogbo wa la mọ̀ bó ṣe ká ọ lára bó ṣe dùn ọ́ tó a sì mọ̀ pé ọmọ yìí ò pé méjì lọ́ọ̀ rẹ. Elédùà ní í ṣe yìí ó wù lọ́wọ́ ọ sọ̀dá lọ́wọ́ nù ó sì ń bọ̀ wá sódò
dákun dábọ̀ jẹun ó rè sin. sẹ́ni tó pa ti yọjú ni. ọgbọ́n ta ni àfọ̀bẹ tó nù jẹ́sù ààrẹ nìkan yọjú pé ṣèèṣì pé ó ṣèèṣì lọ́wọ́ òun mo bẹ̀ ọ́ èmi ò pé ọmọ ro o n pé ọmọ ro ku ẹ àmọ́ jẹun ó sin. kí wọ́n mọ̀ ṣiṣẹ́. Adùkẹ́ n ò gbọ́rọ̀ tí lọ́ọ̀rẹ́ rí ṣé nǹkan mi ò sínú eléyìí ohun tó ti bàjẹ́ kọ́mọ́ tó ba nǹkan mi jẹ́ ẹ jẹ́ wọn ó sin. mo ní kí wọ́n mọ̀ sí ibà ọmọ mi ni ẹ fi ilé bá ń fi ilé jẹ máa wò báyìí mo ní kí wọ́n mọ̀ sí. mọ wò bó o ṣe ń wọlé nígbà tí ọbẹ̀ ìbùsẹ̀ gàdá yóò wù tó bá sì wù á di pé abẹ́ tó bá wá abẹ́ tán òórùn bẹ̀rẹ̀ nù ṣé òórùn ọwọ́ ajá wọn ará àdúgbò ọ̀gbádùn àtàrà àdúgbò má sòkò ọmọ yìí wọ́n jẹ́ ọjà kúfà. ẹjọ́ òórùn bóyá òórùn rẹ̀ ó tiẹ̀ jẹ́ kémi náà tètè gbọ̀nà ọ̀run lọ. aláàánú rákùfà àwẹ̀ kò sẹ́ni tí ó kú bó ṣe rí lára ẹ lójú ọmọ wíwẹ̀ jẹun ó rè sin jẹun ó sin dẹ́kun. balẹ̀ ẹ máa wá rí ilé mo fẹ́ sùn. owó jẹ̀mí mi mélèé dàrú o. owó mélèé gbé. ó fún mi lọ́mọ ó tún gbà padà ó gbà padà ó mélèé gbé. ọmọ Àdùkẹ́ lọ. ẹbí Àdùkẹ́ agbọ́bá mi bọ́ pọ̀ fọ́nà. rírun ni wọ́n rú gbogbo olú ìpátá. mo ti di wèrè mo ti dájà dìgbòlugi ẹni bá ní wọn bùsà ẹrù bá rú gbogbo àwọn ọ̀tá mi tọmọtọmọ. bó o ní. mo ti jẹ́ tán. o kò ní jẹ lásán. àṣẹ bàbá. ọ̀gẹ̀dẹ̀ ń gbọ́dọ̀ kó yàgàn. àṣẹ owó. ọmọ yọyọ nílé aládé. àṣẹ. o ò ní jẹ wá gbé. àṣẹ o. ewúrẹ́ ń dàgbà kó jowó onílégún yóò fi ra rẹ̀ rọ́pò. ṣùgbọ́n bóyá wàá mọ̀ ọ́ lọ lé ọkọ rẹ̀ ó ti dé. ǹlẹ́. bẹ́ẹ̀ bá ṣe lónìí elédùà ó fàṣẹ sí ṣọgbọ́n báńkì báńkọ́kọ́ rẹ. ó ti jẹ́ tó ń ti lọ lé. kí ló dé ẹ wà lè ní ọdún kan sí i díẹ̀. ìgbóná gbooru là ń jọ̀pọ̀ lọ tó bá ẹ tutù yóò dẹ̀gbin. tó ó dáa ẹ kú sẹ́. oorun kíni. ìyàdá yìí tí rí tó ń ṣe báyìí òun adákòókò ṣàánú mi jẹ́ àṣà bólóògùn ti pé àṣà ó lè bá jẹ́ bí ó ti jẹ́. èmi ni mò ń sí ọ náà èmi ni mò ń sí ọ látọjọ́ tá a ti wá ṣe iná kí ló dà mo sá ọ mo gún ọ kò yé o pa eyín ní kí n tún kò sí ṣé eyín ní kí n tún kò sí ṣọ́ọ̀pá mi ni n ò ṣe o. ìyàdá wọ́n sì báyìí bó tiẹ̀ wá rú ti gbogbo nǹkan mi bó tiẹ̀ rú ti wàhálà tí mo ti ṣe gbogbo dààmú tí mo kóra mi sí látijọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò àṣejẹ yìí mo sì tún wá jàṣẹ àṣejẹ tán nù nísìn olótú yarí nísìn bó bá tiẹ̀ wá rú ti wàhálà tèmi tiẹ̀ wá ṣe mo sì rú tọmọ tá a jọ ń wá ìyẹn dáadáa kò ṣàánú mi. ó dá ọ lójú pàjọ ń wọ mọ. ó dá ẹ bí. ó dá ọ lójú pàjọ ń wọ mọ. ṣàánú mi. kò sí wàhálà ó yá wá sùn. o ṣeun o ṣeun ọkọ mi o ṣeun. sùn dáadáa o. àgàn ò yẹ mí àgàn ò yẹ mí. ìyànjá. ọmọ ló yẹ
ìyànda. Ẹ̀jẹ̀ ń rọ́mọ pè rán níṣẹ́. Ẹ̀jẹ̀ ń rọ́mọ pè rán níṣẹ́. Ẹ̀jẹ̀ ń rọ́mọ bẹ̀ lákàrà. Ìyá bí mi náà. Bó ni èèyàn ṣe rìn báyìí? Kò tí ì wọlé náà. Níbo la fẹ́ wá lọ báyìí? Dúró náà, ṣé èṣe wípé ẹja? Ilé mi náà bí wọn látàárọ̀ tí wọn sọ fún mi nù. Ìjà bíi ti bó o, irú ìjà wo láwọn ajá. O ti wò lọ́dọ̀ àwọn ẹlẹ́mu. Ọ̀dọ̀ ẹlẹ́mu gan-an, ẹlẹ́mu wo ni ó wà ń ta dídá? O ti wò ó gbogbo bẹ̀ wò ni. Àwẹ̀ ní kọ́, àwẹ̀ ní a máa tẹ́ mú dòrú. Àwẹ̀ ni fúnra rẹ̀ ọ̀lẹ́mu, kò sí sọ lónìí. Àti wípé onílọ́jọ́ ẹtì. Sì mọ̀. Ẹ kí wọn náà fẹ́ ṣe báyìí ló gbà lọ. Sọmọ wípé ọmọ yìí ò gbọ́dọ̀ sọnù ọwọ́ rẹ̀ láti pè é. Ìbàjọ́ wà káàkiri. Ẹjọ́ wà káàkiri ṣe bí inú ilé lẹjọ́ ń gbé. Èwo kankan kan bọ́ta ni, ebi mo ti bọ́ta tí ń rin náà ni mo wá bá yín hùn. Látàrọ mo ti rìn ká. Ṣé káwa máa wá kí àbí? Àbí èwo lọ fẹ́ kí n ṣe nígbà tó bá di wípé ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí ọ tán lọ́ọ́ wàá máa wẹ́ni tó máa jọjú mẹ́mẹ́mẹ́mẹ́ sí. Mo mọ̀ wá bá dojẹ́ ẹgbọ́ ìbàdí àràn sáàjà. Àdùkẹ́ ọ̀rọ̀ ẹ fẹ́ sú mi. O tọrọ ọmọ bọ́ sọ yìí o ibo làwa máa wá sí báyìí. Ẹ wo bàbá ọkọ mi ẹ má bínú ẹbí náà bá tán lásọ ẹ̀jẹ̀ ìtàn lè tán ẹ mọ tí mo tún á rò nísìn ẹjẹ á tún fẹsẹ̀ kan káwọn débi ọ̀dọ̀ ilé ọ̀rẹ́ wọn kúkúrú tí wọ́n jọ mọ́ rìn ju tí máa ń wá wọn wá lemọ́lemọ́ wọn. Àdùkẹ́ ká tún wá jọ mọ káàkiri ká máa wá kí. ẹ má bínú. Àbí irú èèyàn wo lọ́rùn dà ọ̀nà. ẹ má bínú. Wọ́n sì máa sojú mísìmísì ń tó sì tó wà nù rẹ̀ ọkùnrin jáde nínú ilé ọmọ bí tó gbà lọ. Nígbà tí wọ́n yìí sáró kú. Ọ̀dà ṣáà nìṣó ẹnì èmi ò mọ irú obìnrin tí wọ́n ìjọba máa ń gbé nípa ọmọ mọ̀lú sọ́kà. Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fi kárí bọnú? Fi kárí bọnú tán kankan. Ẹ fi mí lẹ̀ bí mo ṣe wà. Ẹ sáà rí i pé mo ti yọ̀ǹda lélẹ̀ fún un. Tẹ́ ẹ bá ti fẹ́ kí ògùn láká ayé ó fomi lẹ̀ kó wá máa fẹ̀jẹ̀ wẹ̀, ẹ fi mí lẹ̀. Ó dáa. Kí lohun tó ṣẹlẹ̀ tẹ́ ẹ fi wá yan lé lódì? Ṣé o rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń wá mi kiri lóru àná gbogbo ẹ̀ mo rí. Mo lọ jókòó nílé ẹlẹ́mu kan ni tèmi àtàwọn ọ̀rẹ́ mi ń fa tábà n ò lè jẹ́ kádùkẹ́ ó pa mí. So rọ́mọ Àdùkẹ́ yìí wàhálà rẹ̀ pọ̀ kíkì mọ́lẹ̀ láàárọ̀ jíjìn lọ́sàn-án lílà lóru tàbá wíta láìwé yóò lóun wọmọ kí yóò pa mí ni ó tún ti wá káṣá kan sí níṣẹ́ ló ń yalé olóògùn káàkiri n ò lè ṣe mọ́ n ò ṣe mọ́. Ẹ wo ẹ̀gbọ́n mi, ó yẹ kẹ́yìn náà mọ̀ wípé ẹni tó bá ń wọ ọmọ kì í sùn bẹ́ẹ̀ ni kì í wo. Ẹni tó ń wọ ọmọ kì í sùn. Ẹni tó ń wọ ọmọ kì í sùn bẹ́ẹ̀ ni kì í wo. Kí n ti da imọ̀ tẹ̀yìn rìn kí n ká kò lè ṣẹlẹ̀ ó ti yé mi. Àló ti gbé mi. Ìyànda ní sùúrù. Ìyànda ọ̀rọ̀ ìyànda ìṣú èmi. Ẹ wò kí lẹ̀ ń bẹ̀ mí fún. Ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ mí báyìí lọ́mọbìnrin tó jẹ́ pé láti bí ọdún mẹ́rin tèmi àti ẹ̀ ti fẹ́ra wa kò yé kò pa kí wá lẹ̀ ń bẹ̀ mí fún. Ẹ sì máa wo tó bá pẹ́ tó bá yá ń sin láàrin yín náà lẹ́ padà sọ pé gbogbo ohun tó yẹ kóhun àti ìyàwó rẹ̀ ti fi sọmọ wọn ti fi ṣòwò ẹjọ́ mọ́ ọ lọ n ò ṣe mọ́. Bẹ́ẹ̀ni ayọ̀ sọ bẹ́ẹ̀ lóòótọ́ àmọ́ orí bíbẹ́ kọ́ lo oògùn náà rí o Ìyànda sóhun kéwe ni mébí ní iṣẹ́ ìṣègùn ni wọ́n bí wọ́n náà sí yóò lè pawọ́dà torí ìyàwó rẹ ni. Bàbá kò tó lè yé yín lọ́mọbìnrin tẹ̀ ń wò yìí orí rẹ̀ ò jágùn kò sí gbìyànjú tí n ò gbìyànjú lórí rẹ̀ tó àmọ́rọ́ ni pàbó ni kò lóyún àárọ̀ dalẹ́ rí bó ṣe wà yìí ó ṣeé ṣe kó pàdé ẹlòmíì tọrọ wọn ó jọyera wọn ẹjẹ ó mọ ẹ lọ wọn ò fẹ́ àgàn mọ́ lé mi kó kẹsẹ àgàn lọ tàbí àmọ́ wọlé. Ìyànda ẹ̀mí ló mọ̀ pé o. Ọ̀dà ṣé o rí gbogbo ohun tó ń sọ pátápátá gbogbo ẹ̀ lọ dáa bó ṣe yẹ ọ sọ ló ṣe ń sọ yìí ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọ rántí ìkíní kan o. Ọmọbìnrin tó o ní kó jáde yìí tó bá jáde tí mi ì wọlé tó wọlé tá ì wọlé tá wuyewuye wá ń súyọ dúró ná
kí làwọn èèyàn ó pè ṣé wọn ní sọ wípé ìyàndá ti tún gbèsè rẹ̀ dé. nǹkan bá rí ẹ jẹ́ kí wọ́n wí tí wọ́n bá rí ẹ jẹ́ kí wọ́n sọ ṣe báwọn náà lẹ́nu wọn. ẹ wo onímẹ́rin ò ní dúró lórí ẹyọ kan o ẹ sì jẹ́ ó kẹ́rù tiẹ̀ lọ ná wọn ò fẹ́ sẹ́ wọn ò fagàn wọn ò fẹ́ wọ́n lu o wọ́n má bẹ́ẹ̀ ẹnukun wájú aṣọ́kùnrin a máa lọ bí ní. ìyànjá ìwọ náà. ẹnu ẹ̀gbọ́n mi tẹ́ ẹ sì mọ̀ pé obìnrin lèmi náà ẹ wò kẹ́ ẹ rántí o ẹ rántí bẹ́ẹ̀ ṣe wà kẹ́ ẹ tó fẹ́ wọn àti bẹ́ẹ̀ ṣe wà lẹ́yìn ìgbà tẹ́ ẹ fẹ́ wọn tán ẹ̀gbọ́n mi ẹ rọrí o. ò lásán lọ́rùn àbí wọn ò lè jẹun kó tó dé ó sì jóun ló kálùbáríkà ọ̀ bí ẹjẹ́ ó mọ kálùbáríkà rẹ̀ lọ wọ́n sá ọ. ìyàwó ẹjẹ́ o mọ̀ lọ tí n bá wọlé tí n bá jáde tí n bá ilé wọlé tí n bá jáde a máa yanjú ẹ̀ tó bá yá gbẹ́rù rẹ̀ sọ́lẹ̀. nǹkan mi ò sí ọmọ rẹ̀. dákìní tí ó ẹjọ́ gbẹ́rù kọ́ máa lọ. Ọlọ́run sí ọ. A máa yanjú ẹ̀ a máa tá a ṣe ní. ẹ̀dá rẹ̀ wà lẹ́nu. bọ́ọ̀ bá tí ìrìn jìnnà tún lè pè ọ́ padà lẹ́nu rẹ̀ ọ̀rọ̀. àlẹ́ pè padà. a máa sọ. iye dandan kò tó lọ́nà iye dandan sẹ́yìn. ẹnu mọ̀ lọ. mo ní ọmọ lọ ọ lè gbẹ́sẹ̀ ni. mo ní gbẹ́sẹ̀. A yanjú ẹ̀. a lè pè ọ́ padà. ìjọba yóò dá bó lè ṣe sọmọ yìí bó ṣe bẹ́ẹ̀ tèmi ti fẹ́ẹ̀ ta mọ́lé orúnkún ti bó gbogbo ayé ti lọ́rùn ní sọmọ. bàbá ẹ má jẹ láì. wà á dáràn báyìí Olódùmarè láì jẹ fún òkété ńlẹ ńlẹ pẹ̀lẹ́ ṣe díẹ̀díẹ̀ pẹ̀lẹ́ ṣé n ti ń lọ lẹ díẹ̀díẹ̀. ta ni ní ìmọ̀ wa. èyí ti ṣe tí mo mọ̀ kò sí láti alẹ́ àná mọ̀ nù bí n ṣe ń dáwọ́ talẹ̀. bẹ́ẹ̀ ni bí ó ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀mẹ́rin kílò tó mọ́ olóhùn tí kò sí. dákun tí wọ́n fẹ́ tẹ́lẹ̀ bá ṣe lóyún ni. oyún bò wá mélòó lọ́jọ́ orí ọmọ tí ń bẹ lọ́rẹ̀ tí ó tún ti ya lóyún kò lóyún. a jẹ́ pé àìsàn onígbà méjì ní dàlámù nù má sọ wọ jáde àdùkẹ́ ọ̀lẹ́yẹ lóògùn tá a bá débẹ̀ yóò wà nǹkan sí fún wa. ẹ̀dùn kí ni mọ̀ tí ń dò tọ́ bọ̀ ìwọ lẹ́nìkẹ́ni tí ó júwe ọ̀dọ̀ àdùkẹ́ fún mi dákun èmi ní ń tà. ó tajà gbó lọ àmọ́ ewé ń jẹ́ bẹ́ẹ̀ ni kò sí àìsàn náà tẹ́lẹ̀ tí ò ní wòsàn fún kódà ó jẹ́ oyún ọlọ́dún pípẹ́ fẹ́ ń pè ní ìju ọ̀rẹ́ mi yóò ṣe. tí mọ́gùn bá ń bẹ lára èèyàn ńkọ́ àbí ká sọ pé ọkùnrin kan wá fi mọ́gùn sí ara obìnrin kan tí ń retí kí wọ́n lù tí wọ́n ti lù. dákun ṣé o fi mọ́gùn sí ìyàwó ẹ̀ lánàá. mọ́gùn bò ó sì àfi mọ́gùn sí la nígbà tó sọ pé kò sáìsàn tí ò léwu. kálí ti mọ́gùn ni yóò ṣe. yóò ṣe. bẹ́ẹ̀ ni mo sọ. yóò ṣe. bẹ́ẹ̀ ni jáde bẹ́ẹ̀. pẹ̀lẹ́. pẹ̀lẹ́ wo náà wọlé oje pé wo ni jẹjẹ tì. dá lọ. ọ̀lẹ́yẹ lógun o ọ̀lẹ́yẹ lógun o obìnrin takuntakun ni arẹwà obìnrin mà ní ọmọ lólóbì ètò ẹ̀dá obìnrin mà ní ìkàmọ́ ló yọ wọ́n de oyún mọ́ arábìnrin nínú mi. Àdùkẹ́ gbà mí kalẹ̀ àwọn èèyàn tí ní mi lè fẹ́ torí pàlà gbé ní mí gbé mo ti fẹ́ owó tọ́jú ẹ̀ gbà mí. ayé tó tó àkámọ́ra àwọn ni wọ́n gùn yan ayé san bẹ́ẹ̀ àwọn iná ni wọ́n tún ro ka èèpẹ̀ tó ayé mojúbà o. mi ò júbà o mi ò júbà o. sẹ́rí níwọ̀nba àgbàtẹ́ ti dé yà yín yóò bí wẹ́rẹ́ elédùà ó sì fàṣẹ sí i àmọ́ nǹkan kan lẹ́sìn o bẹ́ẹ̀ bá lè ṣe á nílò nǹkan abẹ̀mí. ṣé ẹ lè rí ẹlẹ́dẹ̀. ẹran ẹ̀dẹ̀ bíi mélòó. ẹyọ kan ṣoṣo náà ti tó. ẹyọ kan. bẹ́ẹ̀ ni. mo dé tán. ó yá
ògbéjà lórí kẹrù ògbó ní ìjà o Aládùkẹ́ o ọ̀lẹ ẹyẹ lógun o ògbéjà lórí kẹrù ògbó ní ìjà o Aládùkẹ́ ọ̀lẹ ẹyẹ lógun o ọ̀lẹ ẹyẹ lógun. Omidan Alágbo. Àríṣekọ́lá. Bó ni sájé gbàjẹ sájé wa. Ajé èmi mọ̀ kàn ṣe yìí tí Elédùà àmọ̀ràn mi mọ̀ ni bóyá jẹ́ ṣàánú èmi náà. Elédùà ó ṣàánú gbogbo wa. Àṣẹ o. Ó kàn jẹ́ pé iṣẹ́ àgbà tó ń fèrè sí i náà ni iṣẹ́ tó ń ṣe yìí wọ́n kéré sọ́jú orí rẹ̀. Kí ni mo wá fẹ́ ṣe ìpèrè kò gbẹ́bọ́ kádàrá sì rèé kó papọ̀ ṣe wá rí ìrírí tí ojú èmi tí mo rọra kéré tójú mi ti rí ó kọjá èyí tójú àwọn tó bí mi lọ. Ọba náà ni kò tí ì bàjẹ́ bọ́ọ̀ bá gbàgbé ó rí i pé èmi ò lè débi kí n má bọ̀ sọ̀rọ̀ fẹ́ kí n má bọ̀ sọ̀rọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ o yá àjọ fẹ́ra wá sílé fi mí sáde orí rẹ Àdùkẹ́ bó bá fi mí sáde orí rẹ ìwọ mú jẹ̀sára rẹ falónídìláàlì mi lọ́wọ́ kó wo ohun tí òṣùmọ̀ ló fi gé mu nígbèsèsè ìwọ gbélé ayé tiẹ̀ báyìí gbé gẹ̀gẹ̀gẹ̀ báyìí gbélé mi lọ́wọ́ gbẹ̀ kémi ó gbà bí n bá gbà kémi wàá mọ̀ gbé kiri báyìí kí n má gbé sọ́tún kí n má gbé sósì kọ̀ wá wò bóyá èmi ó gbé lọ ẹ̀gbẹ́ náà èmi ó sọ ọ́nù náà ni àbí máa gbé lọ bí tó ga Fẹ́mi bó o bá fẹ́ mi gbogbo òkè òṣòro rẹ ó ti di pẹ̀tẹ́ lẹ́nu sọmọ pé ọlá tó ń wò bẹ́ẹ̀ bá mú ọlá bàbá sọnù ọlá ńlá fi bímọ láfi sọ lọ́lá ìwọlá ọlá owó kan máa pọ̀ sí ni. Kí n fẹ́ yín. Ẹ fẹ́ mi. Pẹ̀lú ọjọ́ orí yín náà kí lẹ̀ wá. Èmi mélòó lọ́jọ́ orí mi ẹ sọ fún mi mélòó lọ́jọ́ orí mi àbí torí ilẹ̀kẹ̀ tó rí lọ́wọ́ mi ilẹ̀kẹ̀ ọlá tí mo fi sọ́wọ́ lásán àbí ilẹ̀kẹ̀ tọrùn àbí àwọn aṣọ ọlá díẹ̀ tí mò ń wọ̀ kọ́ bá dàbí pé bóyá ọlágbẹ́mú ló yà lára bí omi ìwà lè ṣe rò pé bóyá mo dàgbà bẹ́ẹ̀ mi náà bá wọ ọgbẹ́ fúdú lè tọ̀ tí mo bá wọ àwọn aṣọ tó fún mọ́ mi lára dáadáa ọmọ pé mo kéré n ò dàgbà tó bá n dàgbà mọ́ làbẹ́ o. Ẹ rọra fèmí lẹ̀ báyìí o èmi ọ̀rá ìyá ń sorogún o torí ẹni tí ò ní ìyá kì í mégbó ẹ̀yìn ẹ rọra fèmí lẹ̀ ẹ dákun. Orogún oro kí ló pé mo lò ti rorogún. Ẹ sì pé orogún ẹ ṣe fífẹ́ bẹ́ẹ̀ ṣe tó yìí ẹ níyàwó ńlé ni. Sèmi ìyàwó kẹ èmi mọ ọ̀dásùdájí mà ní mi àbí bẹ́ẹ̀ wo bẹ́ẹ̀ mo níyàwó kan àbí bákan èmi ò níyàwó sórí eku tó gé ọjẹ òun ló fi rù ní èmi náà nítorí fáfún tó fi tí ì lọ́kọ nítorí fáfún èmi náà tèmi náà ti láyà nígbà tí onígẹ̀gẹ̀ àti àsọ̀pá tán pàdé ara wọn sọmọ pé gẹ́gẹ́ sí gẹ́gẹ́ nù bọ́rọ̀ èmi àti ẹ̀ ti jẹnu àjọlẹ̀pọ̀ náà ni. Ẹ wo bọba ya yín ẹ mọ̀ ọ́ lọ èmi ò ráàyè ṣe rí nítọ̀dọ̀ tèmi tó bá ti kan ọ̀rọ̀ ọlọ́kùnrin ó ti ro mọ́ èmi ò ṣe mọ̀ mo ti gba kádàrà mo sì ti dúró mi jẹ́jẹ́ ilé ọkọ kẹrin ni mo gbàdé yà yín ẹ ló jẹ dúró mi. Ọkọ kẹrin. Bẹ́ẹ̀ ni. Àṣàtì la fẹ́ pè yìí ni àbáyìmọ̀ wa wù nígbà tí ẹ ti pé bọ́yá okóbì lórí èṣù kí ló fẹ́ fà. Kì í kúkú ṣe bẹ́ẹ̀ oyún ò dúró ni. Oyún ni ò dúró. Sára rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ayé mọ̀ lé o abẹ́ẹ̀rẹ̀ àtúpà ti ń tan náà fáráyé ohun sì ń ràn rídìí ara ẹ̀ níwọ̀ Àdùkẹ́ ọ̀lẹ́yẹ lóògùn tó yẹ pé táwọn èèyàn bá ń wá oyún àbí ẹ̀dá ń dà wọ́n láàmú àbí jù ń dà wọ́n láàmú àbí wọ́n fi ara ẹ mọ ìwọ iná ni wọ́n sọ fún wa bá ó sì ń bá wọn tán sọ̀rọ̀ wọn wọ́n wá ní òòrò yún ní. Òótọ́ lẹ kúkú sọ gbogbo tí mo mọ̀ ni mo ti lò pátá mo relé aláwo mo relé oníṣègùn kò sí kankan tí Elédùà àṣàṣe síbẹ̀ èyí ló mú mi tí mo fi wá pinnu láti dúró kí n gba kádàrá mi. Bẹ́ẹ̀ bá wọn wá wọn fẹ́ náà bí ọba yìí ti jò èèyàn ní fi náà lẹ̀ àti nítorí ẹ̀sọ́ pàjẹ́ mọ́ èèyàn mọ̀ fẹ́ náà ni sọ̀rọ̀ mi yọ. Bí lágbèyànjú ni òsì tí ètò bó bá yé Elédùà yóò ṣe tèmi fún mi àmọ́ ní báyìí oró mọ̀
wo bí sórí orí tí ó gbé ni nígbà làwọ̀ orí kò ní ibi tó dé yìí ó ti dé ibùdó rẹ o sọ̀rọ̀ mi yọ wò ó jẹ́ kí mi àti ẹ̀ dàpọ̀ kóró wọ̀yọ tó bá ti dàpọ̀ tó bá ti wọ̀yọ ó rí i pé lónìí lọ́sàn-án oṣù. bẹ́ẹ̀ bá rẹ́rìn tán ẹ mọ wá lọ èmi níṣẹ́ tèmi ṣe tó bá dọ̀la á mọ̀ sọ yòókù. irọ́ èmi tó ń wo iye mi èdèdè tọ̀. ẹ wo ẹ mọ̀ jẹ́ rin ifi o ẹ mọ̀ jẹ́ rin ifi o. Ọlọ́run ló mọ̀ yọ̀ mí wọ́n léwọ̀ dé tèmi àti mi ṣe ń sọ ọkọ mi rò bóyá mò ń yàn yín lálẹ́ ẹ wò ló bá lé mọ́gùn lẹ̀ fún mi mo rò bí mọ́gùn ti wá pẹ́ lára mi tó bá bẹ̀rẹ̀ sí ní dìde ní bá ń dà mí láàmú ọpẹ́lọpẹ́ ẹ̀rọ ọkọ mi tó wá ń jẹta àwọn náà bá gbé mi lọ sọ́dọ̀ lẹ́yẹ lóògùn bí bẹ́ẹ̀ kọ́. Elérùbá ti sún gí sórí pé ọkọ rẹ kì í sẹ́ńtéyàn sún mọ́ kì í sì sẹ́ńtéyàn sá fún mo ló ṣe máa rorú ẹ̀yìn kan mi ṣé bóun ló sọ fún wa pé iṣẹ́ eré táwa ń ṣe owó òun ló ní kọ́ wa mọ̀ bá wa ṣeré èyí wá túmọ̀ sí pé bóyá nǹkan kan ń bẹ láàrin mi àti ẹ̀ wo ìmọ̀ràn tèmi ọgbọ̀n ni pé ọkọ rẹ̀ máa ṣọ́ra fún un torí ẹni tó rí mágùn báyìí tó lé fúnyàwó rẹ̀ gbọ́ bá rí ikú yóò fi pa o ń bo ló wá dà báyìí. èmi mà ti wà nílé ọ̀dọ̀ wa. ó ti wà lọ́dọ̀ àwọn òbí rẹ̀ bọ́ bá ṣe é ṣe ilé ọ̀dọ̀ yín mọ́ wàá lu wa ní ìmọ̀ o kù tí ìbímọ fún àbí. 4 mo bí. kápò àwọn ọkùnrin kan mọ̀ wà tán dájú o ọkùnrin ọmọ 4. ẹ má jẹ́ ń bu yín o ẹ má jẹ́ ń rí yín fín o ẹ má kọjá ààyè yín lọ́dọ̀ mi o sọ́tàn bí ọ̀tàn ṣé aago mi náà kọ́ ló padà dádì rẹ̀ báyìí àbí ìwọ náà kọ́ yìí. ẹ̀yin lẹ mọ̀. ìwọ náà mọ̀ bó ni àwọn ọmọ mi kálàbí àwọn wà. ṣé méjì ni. ìbejì ló bí i kódà ọkùnrin méjì ni wọn akọlùgìdán tèmi bí akọlùgìdán mi bí. inú mi náà ìbádùn bá yọ̀yọ̀yọ̀ ń dúpẹ́. akọ ló fi bí méjì sì ni ó jẹ. bó wà ní ọ̀rọ̀ aṣọ tí wà. ọ̀rọ̀ aṣọ tí. pé kí nù náà. ìyá ń dágbé bàbá ń yọ wá tá à ń ṣe yìí ìkọ̀kọ̀ pọ́n wa lè ìwọ lówó ọlọ́lá èmi náà sì rè mo lóko ìwọ anílélẹ́yẹ ṣé ìṣe kò kù ni ọ ọ̀rọ̀ rẹ ń jọ bí idán. àsọjù ni yún òkú kẹ èmi níyà ń ní bàbá bẹ́ẹ̀ mo sì níran wo èmi ṣe èmi ọ̀dà o mi ṣàkúdà ya o. ó dá mo fẹ́ lọ ilé ọkọ mi. mo fẹ́ lọ ilé ọkọ ẹ̀ tó bá lọ fẹ́ lọ bẹ̀ bọ̀ tó bá fẹ́ náà ní bọ̀ fẹ́ tó bá ti fẹ́ náà ní bọ̀ fẹ́ kò sí wàhálà ìwọ kàn mú ọjọ́ àti ìgbà tí ó bá rọ̀ lọ́rùn tí a jọ lọ àbí bíbó. anílélẹ́yẹ ìmọ̀ ṣeré tí mo mọ̀ fẹ́ mọ̀ ń sọ ìmọ̀ ṣeré. gbọ́ mi àdùkẹ́ mi náà ṣàwẹ́wà wo bí kó lè mọ̀ kémi náà mú ní àwẹ́wà fágùn mọ̀kọ́ lè sí lẹ́gbẹ̀ẹ́ ilé ọmọọba Abọ́sẹ̀dé ayájẹ́ túmọ̀ bí olóúnjẹ ọ̀tọ̀ olóúnjẹ àrà olóúnjẹ àdídùn ọmọ ibẹ̀ nílé mi wà. ọ̀dà mo fẹ́ lọ lọ́la. bó bá ti lọ ya bó bá ti yégun ti yọrẹ náà nù. ká lọ lọ́la. bó bá ti yégun ti yọrẹ nù. ó sí ọkọ. Adúkẹ́. ǹdẹ ìyàwó ọ̀rọ̀ kúnlẹ̀ kọ́ lè yìí. àbí. ǹdẹ ẹ wò ó ṣé baálé wa ṣáà ti ṣàlàyé fún yín iye ọmọ tí wọ́n ti bí àti iye àwa ìyàwó tá a wà nílé. ẹ dákun kò yé mi. ẹ ṣeun ẹ wẹ̀yìn báwọn Yétúndé nù àkọ́bí ọkọ wa àárọ̀ ọjọ́ tíyàkọ mi papòdà mo bí èmi tẹ́ ẹ̀ sì ń wò yìí Ọlọ́run yọ̀ǹda púpọ̀ fún mi 4 péré ńlẹ̀ mi bí ṣe é wá rí inú àwọn ìyàwó tó tẹ̀lé mi ení 3 ń bẹ ńbẹ̀ ení 5 ń bẹ ńbẹ̀ ení 6 ń bẹ ńbẹ̀ kódà ení 7 ń bẹ nù wa gbogbo wọn sì lágbélágbéyé o nǹkan kò ṣe wọn. a sì tún sí ìdáwọ́ dúró. ẹ ti àdàrà wa nù àmọ́ ọkọ ọmọ lùbọ́ ni. ẹ wo ìyá wa
mo dàbí ìgbà pé mo sì lé wọ̀ ilé anílélẹ́yẹ lèmi ò sí yà. o sì lè yà o sì ti lọ o sì lè yà ibi tó ń lọ lọ. kò dáná pẹ́rẹ́ kò dáná. Àdùkẹ́. ìyàwó Àdùkẹ́. o sì lè yà ibi ọ̀nà lóde. Ebi mo sọ fún ọ àbí n sọ fún ọ mo sọ fún ọ pé ibi tó wà yìí náà dà ọlọ́ọ̀ ní èmi o bóyá òkú ni mí o. Baálé wẹ̀ sí so. O ní bóyá kúdà yà ni èmi bí mo ṣe wà yìí mo ní ìyá mo ní bàbá. bẹ́ẹ̀ ni àwa ni àwa rè àwọn náà ni a. n tó fẹ́ mọ̀ lọ́mọ o. alílẹ́lẹ́yẹ ọmọ sísọ kankan fún mi báyìí ló lọ́mọ pa fún mi níbo ló níyàwó lé lọ sódì. mọ̀ gbọ́ èèyàn mélòó ní sòótọ́ ọ̀rọ̀ tí níyàwó lé irọ́ díẹ̀ òótọ́ díẹ̀ ńlá fi ń lòdì ayé. Baálé wa irọ́ tí èlèyàn mọ́ pa á máa yé jẹ. ẹ wo ìyàwó ètè mi dùn nínú ẹwẹ yìí náà ti dé nù kárí àpọ̀ ìjẹ ní ìyẹ ni Baálé wa lówó lọ ó lóko ó tún gbajúmọ̀ kẹsì àmọ́ wò ó kẹ́ ẹ tó dé àti báyìí tún yàrá ṣe ní gbogbo ẹ̀ wà àti rẹ̀kẹ̀dẹ̀ ọ̀dàrà wa. wòmí rántí ibi tó ti ń bọ̀ o rántí ibi tó ti ń bọ̀ o rántí ibi tó dé yìí o kó o sì mọ bó ṣe wà báyìí o máa yẹ tó wà báyìí o mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ o. ẹ ṣeun lẹ́nu kan ṣá kásá sọ pé torí kó o lè rí mi fẹ́ mo fi parọ́ fún ọ. ó dìde òkè ọ̀rọ̀ ti kọjá bó ṣe mú. àbí. dìde òkè ẹ wò ó kò sí ẹni tí sòótọ́ ọ̀rọ̀ àsọtán tí níyàwó lé o. Baálé wa irọ́ lèèyàn pa á máa yé jẹ. àbí. ìyá wa ṣe bẹ́ẹ̀ rí mi ní ẹ̀ sì jọ mọ̀ pé mi ló bá ń lé. má bínú ọ̀rọ̀ pọ́tọ́ níyìn wẹ̀yìn rẹ èyí tí wọ́n fi ọ lẹ́nu. mọ̀ bọ̀ ní mọ̀ bọ̀ wọ́n ti bọ́ ṣètò yàrá rẹ lẹ̀. máa wọlé lọ. kárí àpọ̀ ẹ mú mọ́ra yín. ẹ wò mí nìyí ẹ bá mi ṣètò jọjẹ o. Baálé mi ẹ máa ní so ẹ wá rè wo oúnjẹ àbẹ̀wò ní dúró kan àtẹ dúró. ẹ gbọ́ ìyá wa ó ti sú mi mo kàn ní wá sọ fún yín ni pé mi ò lára àdánwò mọ́ ṣé ẹ rí ọmọ odó tí ń bẹ lọ́ọ̀ mi mo rí èfijálẹ̀kùn ni. tèmi tó wàá fẹjọ́ sùn ti jẹ́ lọ́jà bọ́ ọ̀bà jà ṣé bíbọ́ ọmọ ọba àdáràn ní ṣe ló kọ lọ́ọ̀rẹ́ jà. ọ̀dà ẹ gbèlè gbọ́. káró ń wí wá ní. ọ̀dà ìyàwó ẹni rè. bó o lọ ṣe ń hùwà báyìí ọwọ́ rẹ̀ jálẹ̀kùn lé ọ lórí ṣé o fẹ́ kí baálé wo lé ọ lọ ni ọfẹ́ wọn dọ̀ padà lé yín. ẹ wo ìyá wa ojú orí yín tó látọdún tọmọ bí o sí tó ti dẹ́sẹ̀ wọ ọ̀dẹ̀ yìí ní baálé wo tí ìwọnú yàrá mi lára rẹ̀ mọ́. adórọ́kù ọwọ́ yàrá rẹ wo ni ọwọ́. bí ẹ bá wà wọ yàrá mi sí ọlọ́jọ́ wọn pé ni mi bọ́sẹ̀ kọ̀ọ̀kan lórún tó yín kún kálukú. mo ti gbọ́ jí ó lọ́sẹ̀ parí tó bá fẹ́ lu ọ̀sẹ̀ tiẹ̀ wọ́n bá bàbá wa sọ̀rọ̀ á yọ síra wọn. ìyá wa wọlé ìrọ̀lẹ́ fi yún un pa kó lọ́sẹ̀ kan ìtàn á tún wá mọ́ ọ̀sẹ̀ títí ẹ̀ kò jìnnà. ẹ tètè bàbá bá lè wa sọ má fọkọ mi sàlà ọjọ́ kan ló pé mọ́ dé bá alẹ́ náà lè parapara ó dájì alẹ́ náà la yanjú gbogbo rẹ̀. èmi lèmi ṣe mi ọ̀sán tẹ́lẹ̀ omi lálẹ́ yìí. ebo ló kọ ṣíọ alára gbóná sèmi tó bá wọn òkú sájí òdì. kí ló dé ìyá mi ẹ̀yin àti takún ni. gbẹgbọgbẹ ẹnu ẹ sọhùn ẹ ń kọbọkọbọ kékeré ní tí bọ́n lọ tá ń pè ọ sọ̀rọ̀ ó ti wọlé ọ̀rẹ́ sùn afọ́fun tán dé orí yangi. Aládùkẹ́ o ọlẹ̀ ẹ̀yẹ lógun o ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o ọlẹ̀ ẹ̀yẹ lógun o ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o ọlẹ̀ ẹ̀yẹ lógun o ògbéjà lórí kẹrù ó bo níjà o. Aládùkẹ́ o ọlẹ̀ ẹ̀yẹ lógun o ògbéjà lórí kẹrù ó bò níjà o. Aládùkẹ́ ọ̀lẹ́yẹ lógun o ọ̀lẹ́yẹ lógun o obìnrin takuntakun ni arẹwà obìnrin mà ní
àmọ́ ló ló bí èkú ẹ̀dá àfíjú obìnrin máa ní o àrẹ̀mọ làládùkẹ́ o ó mọ nínú ó tún mọ níta aládùkẹ́ o aládùkẹ́ o ọ̀lẹ ẹ̀yẹ lógun o ògbéjà lórí kẹrù ó bò ní ìjà o aládùkẹ́ o ọ̀lẹ ẹ̀yẹ lógun o ògbéjà lórí kẹrù ó bò ní ìjà o aládùkẹ́ o ọ̀lẹ ẹ̀yẹ lógun o ògbéjà lórí kẹrù ó bò ní ìjà o aládùkẹ́ o ọ̀lẹ ẹ̀yẹ lógun o ògbéjà lórí kẹrù ó bò ní ìjà o aládùkẹ́ ọ̀lẹ́yẹ lógun o ọ̀lẹ́yẹ lógun o obìnrin takuntakun ni arẹwà obìnrin mà ní àmọ́ lóló bí èkú ẹ̀dá àfíjú obìnrin mà ní o àrẹ̀mọ làládùkẹ́ o ó mọ nínú ó tún mọ níta aládùkẹ́ o ọ̀lẹ́yẹ lógun o obìnrin takuntakun ni arẹwà obìnrin mà ní àmọ́ lóló bí èkú ẹ̀dá àfíjú obìnrin mà ní o àrẹ̀mọ làládùkẹ́ o ó mọ nínú ó tún mọ níta aládùkẹ́ o ọ̀lẹ́yẹ lógun o. Adúkẹ́ Adúkẹ́ má bọ̀ ń bí bọ́ síbí. sí ò sí. Adúkẹ́ ọwọ́ rẹ̀ ń jábẹ́ ni. kò jábẹ́. kò jábẹ́. kò jábẹ́. ibú náà lèmi náà ń jẹ lọ́wọ́ nù ilé kò jábẹ́ mo jẹ́ ń bẹ̀. kí ni. oúnjẹ tí mò ń jẹ lọ́wọ́ ni wọ́n náà ń jẹ lọ́wọ́ nù ilé. ìní. bòkèlè kan bí eléyìí náà kò gbé sẹ́nu bòkèlè kan bẹ́ẹ̀ kò bùjẹ. tí wọ́n á fún yín lóògùn jẹ. àní òbòkèlè kan bí kíní kò gbé sẹ́nu sẹ́mi ń bọ̀ jiyàn ni. ọ̀dà. èrè báyìí. kíni sẹ́rẹ̀ sọ. iyọ̀mú. iyọ̀mú Adúkẹ́ sáfẹ́ sọ pé ọmọ náà dání àbí kí la fẹ́ sọ pé ń sí ọ gangan. kò yé mi. káfíńà ló dánú jẹ mí fún mi. ìwà ṣe ń jẹ. ẹ má bínú. ọ̀dàràdà ọmọ tó yọ ọgbọ̀n. fúnra yín lẹ para yín dànù ẹ̀yin ológun kú. ẹ dúró kí bó ní ṣe ń ṣe yín bó ní ṣe ń ṣe yín bá lè mí. ìyálé wa ẹ mọ̀ bọ̀ ìmọ̀ bọ̀ tí ń ṣe wọ́n. kí ló dé. oúnjẹ ní kọ́kọ́ jẹ iyọ̀ sí ìjà ó ní lọ rèé dáná mi dínà mi wá ó ní oúnjẹ tó ní ṣe báyìí. wọ́n bí baálé mi kí ló dé. ọ̀tá ni ẹ gbà mí o wọ́ baálé wa babaláwo ni ẹ̀yin wọ ẹ̀dá náà kí ló ṣẹlẹ̀ kí lè fún yé ṣẹlẹ̀ ayé mi. ẹ kú ọ. o ti pa ìyá rẹ. ṣé wọn nìkan ni. ṣé wọn nìkan ni. aṣọ rẹ lọ́wọ́ tó. aṣọ rẹ lọ́wọ́ tó. balẹ̀ mi o. mo dára. balẹ̀ mi o yà wá. ẹ dúró náà ẹ má bínú o sáàrè ní inú ìlú yìí ni. bẹ́ẹ̀ ni àrè ni mí. bẹ́ẹ̀ ni. ọ̀dà ẹ dúró mò ń bọ̀. bàbá mi o bàbá mi o. jayé àwọn náà ń béèrè. arákùnrin kí ló dé ẹ ti rí kí ló dé arákùnrin bàbá. kí ló fi náà mọ̀ yìí kí ló fi náà.
bàbá bí nàbí ti bò. wọ́n pálí yìí kò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣe. bọ́ bá ṣògùn òrù sásìkò yìí ní í ṣe mo bí ọ ni ó ṣe jẹ́ gbòde. èyí lá mọ̀ràn báyìí ẹja kọ́kọ́ wá bá ti tọ́jú ọmọ yìí. mo mọ̀ràn wá. ẹwẹ mọ tẹ́ bá mi ṣe ní ìsìn ẹ bá ń wá gbúre ewé rinrin èpo ahùn àsùnfẹ́yẹjẹ tẹ́ bá wá rí ẹ̀tù bọ́n díẹ̀ ẹ fi sí óyá bàbá ẹ tara pa. ìrìn bẹ lẹ́sẹ̀ àbá. óyá. má di orí kan lẹ o èèwọ̀ ni o. bàbá ẹ̀yin dá. ẹ kúṣẹ́. abẹ́rẹ́ nǹkan ojú oorun wọn ti fún wọn ní nǹkan jẹ. bẹ́ẹ̀ ni. mo wí náà n ò bí bẹ́ẹ̀ n ò bí mọ́ wá pa kò sí ràn mí. ṣé wá rí ogun ti wá ṣẹ́ báyà dúpẹ́ lọ́wọ́ elédùà. àwọn nǹkan kan ti wá di èèwọ̀ fún wọn látòní lọ. láti òní lọ àwọn nǹkan kan ti di èèwọ̀ fún wọn. láti jẹ àbí láti ṣe. láti jẹ. wọn ò gbúdọ̀ jẹ̀gbín wọn ò gbúdọ̀ jẹlá kódà wọn ò gbúdọ̀ báyàn fẹnu kan àpọ̀n. kásá pé gbogbo ọbẹ̀ tí bá ń yọ̀ kọ́mọ́dé bẹ́ẹ̀ mọ̀. ó ti yé yín. ẹ̀fọ́ yóò máa jẹ ẹ̀fọ́ tẹ̀tẹ̀ àbẹ́wò. wọ́n ní báwo bá kì fún ni àmọ́ kì fáwo. bẹ́ẹ̀ ni bàbá. àbá béèrè ohun mi mo fẹ́ mọ̀ ọ́ níbo gan-an ló ti ń bọ̀ níbo ló sì ń lọ. kára ò lè balẹ̀ ọlọ́run jẹ́ mi ogun ẹ kú déédéé wòye àlejò tí mo ṣẹ̀ṣẹ̀ gbà ni. tí wọ́n bá ń pé igbá gbédè àdòsùn obìnrin yìí ní jẹ́ bẹ́ẹ̀ obìnrin bí ọkùnrin ni bẹ́ẹ̀ tí wọ́n ò gbowó gan aláwùrà bí sì ń gbọ́ tiẹ̀ adáhùn sí ni oníṣègùn ni aláwo ni lẹ́nu ṣe tí ó dọ́dọ̀ mi ó ti pitú hàn mí ní tìbílẹ̀ tó sì sẹ́ torí náà ẹ dákun ẹ dàpọ̀ mọ́mọ́tọ́ kẹ́ ẹ pé wàá lẹ̀. arábìnrin. kára ó lé ọ balẹ̀. káàbọ̀ ọkùnrin ibo ló ti ń bọ̀ ń bọ̀ ń lọ àti pé bó ló ṣe délẹ̀ yìí. ẹ ṣeun baálẹ̀ ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀. kò burú àwa náà bá ti gbọ́ lálejò níyẹn o àmọ́ ọlá àwẹ̀ dé ojú ọlá rẹ̀ là á fi gbà ọ́. ẹ ṣeun. àti ohun bá ti wí wọ́n sì ní bí fáwọn bá ṣe ẹrù ní bọ́lọ́gbẹ̀rẹ̀ ìdígbà tá a fi gbà ọ́ nù. ẹ ṣeun ò baálẹ̀ ẹ ṣeun bàbá. kì í ṣe pọ́wọ́ àwa náà láti mọ́ gbàlejò ṣùgbọ́n ojú wa rí tó ojú wa ń rí lẹ̀ yìí bọ́ọ̀ bá tiẹ̀ wá rí tójú wa ti ń rí lẹ̀ yìí ṣèbí wọn náà ń gbóríṣiríṣi tí ṣẹlẹ̀ níwọ̀ oòrùn ìlà oòrùn gúúsù àti àríwá. ẹ ṣeun mo dúpẹ́ bàbá Èdùmàrè òkùnkùn bá wa ṣẹ́gun ogun ọ̀gbọ̀rọ̀ tó gba gbogbo ìlú kan yìí. àṣẹ àṣẹ ó rí ọkùnrin agbésùmọ̀mí kan máa ń là ṣàwọ́nù bí wa. agbésùmọ̀mí. tó bá sì ń bọ̀ tó bá pàdé ẹranko tó bá pàdé odidi erin yóò gbé ká má tí ì sọ ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn èyí tó tiẹ̀ wá jẹ́ ìkàyà tó jẹ́ kàyéfì kì í fojú kan mọ́ sójú fò báyìí ní ìyọmọ lẹ́yìn àríyá. ẹ má bínú ẹ dákun ṣé ìlú ò wá rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ọmọkùnrin òun ni. bàbá tó ẹnu ọgbàròyìn torí ń gbà kòtò àṣedànù ẹ̀dá ọ̀bá tí ì kún ẹ̀dá ìgbọ́n àwọn èèyàn ń kó lójú ṣùgbọ́n ká tó kí ni ká tó yin ni wọ́n lọ́ dàbọ̀ ọjà níbi tí ọba ti sọ lórí ogun kan pàtó tàbí tí olórí ogun jẹ́ gbajúmọ̀ tí gbogbo ayé mọ̀ ọ́n àṣeyọrí wọn á máa pẹ́ kó tó yọ. ogun ó sì mọ tẹ ẹ̀yìn jarú ìlú bẹ́ẹ̀. dáadáa
èmi mọ̀ pọ́jọ́ kan ọjọ́ kan ogun mu rògbòdìyàn yìí ọlọ́run dópin. yóò dáwọ́ ẹ̀dùn. àṣẹ àṣẹ elédùn ó ṣẹ́gun fún wa. àṣẹ elédùn ó ṣẹ́gun fún wa. àṣẹ elédùn ó ṣẹ́gun fún wa. àṣẹ wọn ti lọ. parala àkọ́kọ́ òró là bá jàgìdọ̀ dẹ̀dẹ̀ máa ń kí wọn aláṣọ òkú jíjẹ́ kí wọn àkàlàmọ̀gbò bólógìrì bá gòkè lájà ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kó ọ̀tá. lẹ́yìn mi o wọ́n ti yọ ọmọ lẹ́yìn mi ìjọba ti yọ ọmọ lẹ́yìn mi àgbà mi ìjọba ti yọ ọmọ lẹ́yìn mi o. Adéoyè balẹ̀ àṣàfíà àwọn òwò àtúntò bá. àpèrè àparò akínró jáko àbúrò lójú wa ń tẹ̀lé. òkú látàyè ẹ̀ bàbá gbogbo ní rògbòdìyàn wọ̀nyí. ẹ dákun ọ̀rọ̀ tá a bá láwọn èèyàn sí rèé o ó tún nígbà tó bá tó wà ná pápá bora ká tó máa pariwo ibo gbà lọ. kínígbò kínígbò baálẹ̀ ọ̀rọ̀ gbogbo ìṣẹ̀lẹ̀ alábàáwí ìjẹ̀gbọ́n ìjẹ̀gbọ́n ó ní o ẹni awínú o ó ní o. olóògùn ọ̀rọ̀ àti ìjò náà lé kò yẹ kálábàásí ọmọ pò ìlẹ́yìn àrò jẹ́ àwọlé. wọ́n dé bíbó. kínígbò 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 kínígbò. ẹ dákun ẹ̀yin ọmọ akin ẹ lóògùn àbẹ́ ẹ lóògùn kínígbò kínígbò. ẹ dákun ibo ni odò ọ̀sẹ̀ gbà kọjá lágbègbè. odò ọ̀sẹ̀ ẹjọ́ ta lẹ́yìn o sẹ́yìn ìsọmọ lẹ́yìn ni. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì tún kọ́ ibo ni odò ọ̀sẹ̀ gbà kọjá lágbègbè. tó bá wá rí bẹ́ẹ̀ ọ̀nà bí tẹ́ ti ń bọ̀ náà lodò ọ̀sẹ̀ wà tẹ́ bá ti rìn sísàlẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ díẹ̀ afẹ́fẹ́ rẹ̀ ó ti fẹ́ lù yín ẹ ti mọ gbọ́ tó ti mọ gbọ́ ya odò ọ̀sẹ̀ lẹ́dẹ̀ ló bá tán. lábàwọlé. àbáwọlé.
àṣírí rẹ tú mo ti rí ọ èèyàn ni ọ èèyàn ni ọ ọ̀gá gbàṣọ ní gbàṣọ náà pápọ̀ kò sóde yọ kó so. ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ iná tí ń bẹ lójú akùnrin jẹ́ wọ́n mẹ́kùn so bọ́ bá kú dẹ̀dẹ̀ wọ́n kéwì akẹ̀sán ọmọ owó tẹ́rí gbà sọ ọ̀fẹ̀mí ara rẹ kí èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. irọ́ ló pa ògbólógbò ìyálé ní fi pípọ̀ ojú tọ́ná ògbólógbò ológe ìsàbìrì sàràsà lẹ́sẹ̀ jẹ́ fún àṣẹ́gun mọ́làpọ̀ tó lójú mi ò ní ríbi tó lójú ẹlẹ́fun ò ní ríbi lọ́sàn bẹ́ẹ̀ ni tó lóṣù ò ní ríbi lálẹ́ ìdí ọ̀hún ẹ̀mí àdùkẹ́ mọ́ ní wá. àná ẹ mọ ìwọ onílọ́kù ó kù bí ajá ṣẹ́kù tó ń tògbóró wọ́n pọ̀lẹ̀ bí àkùtà tẹ́kọ̀lẹ̀ tó ti bọ̀rọ̀bọ̀rọ̀ lọ́rùn rẹ̀ irun tó borí kan o àtẹ́lẹsẹ̀ àgbẹ̀nà adìmọ̀ fún bàbá fẹ́lẹ́ onígbà táwọn ti gbẹ́rí gbẹ́sọ̀ kéde lójú ẹja rí lómi ìdàndán lójú alákàn òjò wọn náà wọ yẹrẹyẹrẹ òòrùn ojú onígbà táwọn ní sọ́mọ́lẹ̀. àgbàlá kẹ́kí lórúkọ babaláwo pẹ̀lú ayé túkà àyọkẹ́ àbáṣàrè jẹ́ orúkọ akẹ́sù ọ̀dàrà òkúta ọkọ̀ gbàngbà kọ́nà lójúde ìsàlàyé lórúkọ àpáwọn ìyá mi ayé ìyá mi àbá mú. Ọbalẹ̀yẹ Àdìó àṣẹ ìwọ ni igi wọ́rọ́kọ́ tí ń dáná rú ìwọ làárò wọ̀rọ̀kọ̀ tí dọ̀bẹ̀ nù a sì pọ́n ọ lé a ní ẹranko bí egbin òsì nígbó a pàtàkì rẹ alẹ́yẹ bí ọ̀kín òsì lọ́dàn tí ẹ̀gbọ́n náà èmi ni mo ṣe ó túmọ̀ sí pé kọ́ ọmọ bá a kú ló fi ń hàn lulẹ̀ mọ̀ ó tó torí wàyí ṣe bí bó ṣe wá torí ọ̀hún náà ikú tó torí pé ó ní kú ọ̀hún náà òun náà lọ́ọ́ padà kú yìí torí ẹlẹ́sẹ̀ kan ò ní lọ láì. Ọbalẹ̀yẹ Àdìó ń gbọ́ ń bo ló ti gbọ́ rí pé èèyàn kan gbẹ́ sàárè ara ẹ̀ lẹ̀ láì tí ì kú. ọ̀rẹ́ mi kólódùmarè ò mọ̀mọ̀ jẹ́ oríro tìdílé tí a mọ̀ ni ó ti ń lọ bí ọdún 9 lónìí tí kú ti yá wa gbolé wa ẹni ọba kù lágbà ń bẹ ní kú mú lọ níparí oṣù àgà wá ní ká wọnú ìdílé wa èmi làgbà abẹ báyìí bí mo ṣe kéré mọ́ ni oṣù àgà náà la wà tó fẹ́ tẹnu bọ́ kú ni. ṣé mo wá jẹ́ bí àlejò rẹ ní sáà tí mẹ́nu bá rí ni ẹ̀ ń bọ́ bá wá rí bẹ́ẹ̀ ṣe gbígbẹ́ sàárè ara rẹ̀ lẹ̀ òun lọ́wọ́ á kù. mo ní kí n tún ojú olórí mi ṣe dáadáa kó tó di pé wọ́n wọ̀ bẹ̀ sùn àbí kí ló tún kù mọ́. adánìkan pèrò ní báyẹ̀ ẹ̀sùn kò sí tí ó ṣàjèjì mi nínú ohun tó sọ ọ́ lẹ̀ yìí orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ orí bíbẹ́ kọ́. ẹ dúró fi tán bọ́lá kalẹ̀ ta lọkùnrin tó tẹ̀lé ọ yìí. ọ̀rẹ́ mi nù mí ni. yàgùn lọ́nà kúrò lẹ́pẹ̀rẹ̀ òkú ló dúró tì í o bó ṣe wà yìí. tí wọn ò bá tàjẹ́ ilẹ̀ nítorí rẹ̀ lónìí yóò jáde láyé. dákun ọ̀rẹ́ mi. bàbá ẹ dákun. torí ẹ̀ náà la fi ń bọ̀ torí ẹ̀ la fi wọ́ ọ wá dákun ṣàánú. àwọn ọmọ yìí dáa. ó bàbá. ẹ jèrè ẹ wo ẹ bá ń wá nǹkan abẹ mi yìí ṣe wúrẹ́ ìsàdìẹ kódà bó ṣe lẹ́dẹ̀ mo fẹ́ ra ẹ̀mí ọkùnrin padà ó yá. báyìí bàbá ọyọ kan àbí méjì. èyí bá ṣe yọkàn bá ṣe méjì. ó yá ó yá ìwọ ìyá lọ́nà fún ó yá ìwọ lágbó àní ọlágbó kó o mọ́ bá a kú. bàbá ẹ mọ̀ jẹ́ ńlágbó.
Àdí ọ̀rẹ́ mi mo bọ́ ọrẹ́ kú dànù ni o kò sígbà tí mọ́kù rẹ̀ ò ní kú. Èmi náà mọ̀ àmọ́ kò wù mí kí n kú ní rèwerèwe. Mo mọ àṣírí tó lè mú ọkọ mọ́kù láéláé ṣùgbọ́n ò ní lè ṣe. Èmi Àdìó Àrówò Ìyábọ̀ náà ṣàlàyé ẹ̀ fún mi rí. Ìgbà ewé jogbo, ìgbà akàn, ìgbà àdán, ewé iná, ẹ̀rùn sáwéré pèpè ńgbà bá jogbo ẹ̀ papọ̀ tán. Ó wá nílò ọmọ òòjọ́ títí dọmọ ọdún 5 òun láàfi ṣe. Ẹ̀jẹ̀ rẹ̀ nìkan tá bá ti dúró ọmọ sí ẹ̀jẹ̀ ló mọ̀ fi sí gbẹ́rẹ́. Ó dìkú mọ́ pa inú. Bó sì wà mọ́ ṣe ní ìlàrùn nù. Èyí ò lè díẹ̀ odidi ẹ̀mí nù. Ohun tí mo fi sọ pé ò ní lè ṣe nù. Ẹ wo ẹ̀rẹ̀ fi pamọ́ sínú túbú kí n fi ronú ọ̀nà tí n fi ṣèdájọ́ lórí ẹ̀. Bàbá ìdájọ́ kankan ò sí níbì kankan ẹja bẹ̀rẹ̀ ẹ̀sọ́gun nígbà gbogbo. Àṣẹ ti gùn àṣẹ gùn àmọ́ kò tán bẹ́ẹ̀ o. Ẹ wo kinní tó dúró yìí ọmọ tó dúró yìí ó ṣe ń lóore ara mi sì mú ore wọ́n dá a lọ́lá. Ó tó bẹ́ẹ̀ o ó tó bẹ́ẹ̀ wọ́n ní yìnyín kẹ́ni ó ṣe mí. Ẹ rí ẹ wo iye àwọn tó lọ sójú wọn ó yà ń tàn padà dé. Ṣé ẹ wá ń gbọ́ báyìí láti wákàtí ọ̀wọ̀ yìí lọ ẹ̀yin ìgbìmọ̀ ìlú Akánkán ọmọbìnrin náà ti di agbọmọlà ìlú Akánkán. Yóò ju ọsùn ọmọbìnrin yìí ó fi mí gbàgbọ́ nílùú Akánkán. Ó ní lóko náà pẹ̀lú. Yóò ju ọṣẹ o yóò ju ọṣẹ o wọ́n ní apá wọ́n ní àmọ́ ọdẹ rúkọ ọdẹ pẹran ẹran kí lọdẹ pa ọdẹ pẹran kété ikú òrì ọkété o. Wọ́n ní erin ńlá lọ lórí ọ̀tá rẹ̀ sí erin ẹfọ̀n ńlá lọ lórí ọ̀tá rẹ̀ sí ẹfọ̀n òjò pàtà lọ lórí ọ̀tá rẹ̀ sí òjò pàtà ẹrù tòkè ẹrù tògán iwájú lọlọ erin lọ iwájú lọ ọmọ lọ ẹrù tògè ẹrù tògán iwájú lọlọ ẹfọ̀n lọ iwájú lọ ọmọ lọ òkè báyìí lẹ mú rú sí òkè lọmọ lọ tó kọjẹ bẹ́ẹ̀. Ọ̀lẹ́yẹ lóògùn ẹ̀ṣẹ̀ gbogbo òlú yìí náà ló tó bẹ́ẹ̀ lọ rẹ̀. Ṣé ó ní ẹ̀ṣẹ̀ míì tí lù iṣẹ́ ọ ni kárí tọmọ rẹ tó kú. Òròfó lẹ pa ìgbà òkínní fi gbà lọ́wọ́ yín ẹran ọ̀hún lọ̀pọ̀ ọlá ọmọ mi tẹ́ ẹ pa gbogbo ẹni ó jẹ ó ti jẹ wọ. Ọ̀lẹ́yẹ lóògùn bọ́ ọ bá bínú jù bẹ́ẹ̀ lọ ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ àmọ́ bínú ọmọ ti rí lára ṣùgbọ́n wàá rówó wàhálà ti ìdààmú rẹ lórí ìlú Akánkán yìí kó má gbé kó má jà sásán ṣe sùúrù fi èdè nu rántí pé èèyàn tó bímọ náà lọmọ rẹ̀ kú ẹ kí lèèyàn tí ó bí ọ tí ò bí rárá ọ̀bọ̀ ló ń ṣe jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. bí n bá ro ti wàhálà mi lórí ìlú Akánkán ìkan kan bẹ́ẹ̀ ni mo sọ. ẹni bímọ náà lọmọ rẹ̀ kú. ẹ ṣe mọ wulẹ̀ jẹ́ ẹ bá bá àdúgbò Ọ̀lẹ́yẹ lóògùn àdùgbẹ́ aráàlú pọlọpọ ọlọmọ o ọ̀sẹ̀ lọ́pọ̀ ọmọ rẹ̀ ó ti gbàgbé ẹ̀jẹ̀ tó jẹ́ ni. ọ̀sẹ̀mọdé o wọ́n ní máa bá níbi lóde bàbá ẹni làkẹ́sí.
yóò tù mí lára o kó wá tì mí lẹ́yìn kó o jẹ́ kí n bá wọn ṣẹ́gun àlùjànnú èèyàn tí wọ́n ń pè ní jọ̀gbọ̀ ẹ bá wọn ní sí fún mi wọ́n bá lóore o wọ́n wá dúpẹ́ o wọ́n wá dúpẹ́ o wọ́n ti jẹ́ dúpẹ́ o wọ́n wá dúpẹ́ o. Bí ti rí nù bọ́n bá ní kí wọ́n pè bí ti rí wá ńgbà tẹ́ ẹ bá gbàwìn ẹ̀bà ẹ mọ̀ sojú àánú bẹ́ẹ̀ bá ti wá yó tán ẹ dọ̀kọ̀ mọ́ yàn gbá ó béèrè fowó ó béèrè fọlá ó béèrè òkìkí ó béèrè fúnre gbogbo gbogbo ẹ lọ́sẹ̀ ṣe fún ọ ìwọ wá jẹ́jẹ́ ọ mẹ́jẹsẹ̀ ọ̀sẹ̀ wá pa ọ lọ́mọ tó ń wá ń sọkún ìgbà yìí wá láàárọ̀ rẹ bí ṣe rí nù bàbá ni wọ́n pe bí ṣe rí wà kì í sì ṣe wọ nìkan o ọ̀pọ̀ bẹ́ẹ̀ ṣàlàlù ni pàápàá ẹ̀yin tẹ́ ẹ bá dá lágbára tẹ́ ẹ dépò ọlá tán nígbà tẹ́ ẹ bá ń wápò tàbí ẹ̀ ń wá nǹkan ribiribi kan ẹlòmíì lè lọ sídìí odò ó lè jódò Ọ̀ṣun ó lè jẹ́dìí òòṣà kan lẹ́lòmíì ọ̀ lọ tí wọ́n ti lọ rè béèrè fún nǹkan tí wọ́n ń fẹ́ bí nǹkan bá ti wá tẹ̀ wọ́n lọ́wọ́ tán wọ́n ti gbàgbé ẹ̀jẹ̀ táwọn náà jẹ́ ń bẹ̀ pé báwọn bá dépò ìtàn o àwọn ò ṣe nǹkan báyìí wọn ò ní ṣe mọ́ torí para ti tù wọ́n ti gbàgbé àgàgà bẹ́ẹ̀ lómi ọba tiẹ̀ tún wá ṣe ìdí odò ló ti tọrọ nǹkan o wọ́n wàá lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn míì wọ́n lọ rèé ṣe ẹ̀jẹ̀ tí wọ́n jẹ́ ń bẹ̀ wọ́n sì láì ṣe ọ̀jẹ̀ ká sojú ń tì mí ńgbà tẹ́ ẹ fẹ́ tọrọ nǹkan tẹ́ ẹ mọ̀ dí odò lọ tẹ́ ẹ rèé tọrọ rẹ̀ ṣé bíbi tẹ́ ẹ ti tọrọ ló yẹ kẹ́ ẹ ti lọ ṣẹ̀jẹ̀ wọ́n wá kọ̀ wọn ṣẹ̀jẹ̀ odò wa ń bínú ọwọ́ aláfitọ́ ọba patilé toko kò sọ̀rọ̀ lórí rẹ o sórí ọta àbọ̀n tó ọba lára ọmọ rẹ ọta àbọ̀n kọ́ o ọta omi ni ọ̀sẹ̀ lọ́ta ọlọ́mọ bó ti rí nù. ọ̀sẹ̀ ọ̀sẹ̀ pa mí lọ́mọ ọ̀sẹ̀ pa mí lọ́mọ mo kú ọ́. tó ẹ̀yin àwòrò ọ̀sẹ̀ wọ́n ní kẹ́ni mọ́sẹ̀ kọ́rọ̀ mọ́ pọ̀ kí lọ́nà àbáyọ báyìí o torí pé baálẹ̀ náà ń retí mi níjókòó láti wá fún un lábọ̀ ìlú ti tú o gbogbo ẹ̀ tẹ́ ń rí i lọ́kọ̀ọ̀kan tí ń yọjú wáyé kálukú sọkàn akẹni nǹkan tí ń bàjẹ́ lọ kí lọ́nà àbáyọ. bàbá kò sí ṣíṣe kò sáì ṣe ọmọ rẹ̀ tó níwọ̀n ò ní sin á sìn bàbá sì sin etí odò ọ̀sẹ̀ làálọ̀ rẹ̀ sin sí lọ́ba tán. ọ̀sẹ̀ gbọ́mọ lọ́wọ́ mi ọ̀sẹ̀ ti gbọ́mọ lọ́wọ́ mi mo gbé o mo gbé o mo gbé o mo gbé o mo dárò mo dárò. mo pè ọ́ mo pè ọ́ ìyàtọ̀ méjì mo pè ọ́ ó gbé àtọ̀ lórí kọ́lọ́gbọ́ lójú orí káwálé ayé akúrírí lẹ̀ gbọ́ apàdùbà tẹ̀lé àwọn òréré ẹ̀kọ́ yóò sí àgbàgbà kò ní ìdájà lọ́wọ́ rí ajá fún olókùn pẹ̀lú ajé ọjọ́ tó ti kọjá àwọn bàbá ní ayé ẹ̀kọ́ ìyẹn tó wọ́n ní wọ́n ní wọ́n á ṣe ibi ní ọ̀rọ̀ báyìí olókùn bá ríru ẹ̀bọ̀ ń bà wọ́n rú ìwọ náà ti bá ríru ẹ̀bọ̀ níbi ojú rí tiẹ̀ omi òlò olú alábẹ̀yìn sọ̀tara sọ̀tara ó yẹ kó tó rẹ̀ jọ ọjọ́ kí ìròyìn ìtọ́jú gbọ́ná ìròyìn ìtọ́jú gbọ́ná mọ́ nílẹ̀ yìí o. tútù láàárọ̀ ọmọ tútù láàárọ̀ bàbá o. lọ ìyá mi ò gbẹ́nu kòkó sáwọ́ ní. ọlọ́mọ ìyá láti dánú kúrú. ọmọ rẹ ti pé ètùtù ọ̀tẹ̀ wá o. má gbogbo ayé ó gbé lọ o. ọmọ wa bí lọ́kúnmẹ́kún o. ọmọ bí lọ́kàn lọ́kàn. kí ni gbogbo ọ̀rẹ́ tiẹ̀. ọmọ ò gbọ́dọ̀ kú fún mọ́ o. ọmọ ìfọwọ́ olùkọ́yà kú. lórí bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀ o. èyí ayé mi dandan ní kẹ́kọ̀ọ́ àwọn ògbà. lórí gbogbo ọ̀hún yẹ́rẹ̀ kọ́ ní ìṣẹ̀
ayé ń fẹ́ jàre rọra ṣe rọra máa ṣe o ọ̀rẹ́ mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ṣe jẹ́jẹ́ o ẹni ayé ń fẹ́ ìwọ táyé ń fẹ́ jàre rọra ṣe rọra o ọ̀rẹ́ mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ o torí pé wọ́n gbé ọ gẹ́gẹ́ wọ́n gbé ọ gẹ́gẹ́ wọ́n gbé ọ gẹ́gẹ́ ó jàre rọra ṣe ọ̀rẹ́ mi wọ́n gbé ọ gẹ́gẹ́ wọ́n gbé ọ gẹ́gẹ́ o wọ́n gbé ọ gẹ́gẹ́ o jàre rọra ṣe ọ̀rẹ́ mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ọ̀rẹ́ mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ọ̀rẹ́ mi ìgbà onípẹ̀lẹ́ kì í máa fọ́ àwọ̀ onípẹ̀lẹ́ kì í fàya ohun afẹsọ̀mú kì í bàjẹ́ ohun afagbára mú kò